Ilé-iṣẹ́ NNPC Health ti sọ pé ọ̀rọ̀ pàṣípààrọ̀ owó ilẹ̀ yìí sì tilẹ̀ òkèèrè sì tún yí bóró lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Ó ló ṣokùnfà bó epo pẹtrol ṣe tún gbẹnu sókè àti kùdìẹ̀kudiẹ bó ṣe ń wáyé lórí gbígbé epo pẹtrol láwọn ibùdó ìkẹ́kù pamọ́ sí. Agbẹnusọ ilé-iṣẹ́ náà Olúfẹ́mi Ṣónẹ́yẹ sọ pé igbákejì adarí ilé-iṣẹ́ ọ̀hún fọ̀rọ̀ títa epo pẹtrol Ọ̀gbẹ́ni Adédàpọ̀ Ṣẹ́gun ló sọ̀rọ̀ náà nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó yọ ọ̀rọ̀ yìí nítorí ohun tójú àwọn ọmọ orílẹ̀-èdè yìí rí nípasẹ̀ báwọn ilé-epo NNPC L ṣe ń ta jálá epo kan láàrin ₦1,095 sí ₦1,097 náírà tó sì jẹ́ pé àwọn ilé-epo oníṣòwò epo pẹtrol ń tà á níye tó wù wọ́n tó sì ti jẹ́ kí ojú àwọn ọmọ orílẹ̀-èdè yìí kó máa rí mọ̀bọ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ NNC àti TUC ti wá pè fún pé kí wọ́n gé owó tí wọ́n ń ta pẹtrol orílẹ̀-èdè yìí wálẹ̀ nítorí pé kì í ṣe ohun kékeré lójú àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń rí nítorí owó epo pẹtrol tó tún di ọ̀wọ́n gógó. Àjọ tó wà ní ìgbọ́nu káàdì ìdánimọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè ti sọ pé ètò gbogbo ó ti tò lórí àti jẹ́ kí àwọn ọmọ ilẹ̀ yìí ó so káàdì ìdánimọ̀ wọn èyàn NIN mọ́ nọ́mbà ìpè wọn kí pinpin ọjọ́ tí wọ́n là kalẹ̀ yìí pé síso káàdì nọ́mbà káàdì ìdánimọ̀ mọ́ ti ìpè ìbánisọ̀rọ̀ kó tó pin. Alūkkóró àjọ náà Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adúgòkè sọ pé ó kéré tán ibùdó ìforúkọsílẹ̀ fún nọ́mbà ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè yìí bí 10,000 òun ló wà jákèjádò orílẹ̀-èdè yìí àti nílẹ̀ òkèèrè ibi táwọn ọmọ ilẹ̀ yìí ti lè fi orúkọ wọn sílẹ̀. Ọ̀gbẹ́ni Adékòkè sọ̀rọ̀ ìdánilójú yìí nítorí bó ṣe jẹ́ pé ọ̀sẹ̀ méjì péré ló kù láti fi so nọ́mbà ìdánimọ̀ wọn mọ́ nọ́mbà ìpè. Ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti kàn sáwọn ibùdó yìí kí wọ́n sì béèrè ìbéèrè tó ní ṣe pẹ̀lú ohun tí wọ́n fẹ́ nípasẹ̀ àmúlò ojúpo ìtàkùn ayélujára NIMC àmúṣá. Wọ́n ní gbogbo ètò ló ti tò láti rí dájú pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí wọ́n so nọ́mbà ìdánimọ̀ wọn mọ́ nọ́mbà ìpè ìbánisọ̀rọ̀. Ẹ̀wẹ̀ ìjọba àpapọ̀ ti kéde pé àwọn tó bá ní nọ́mbà ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè yìí nìkan ni yóò láǹfààní láti rà lára ìrẹsì 600,000 tọ́ọ̀nù tí ìjọba àpapọ̀ kó síta láti máa tà ní ₦1,100 àpò ìrẹsì 50 kg kan. Ààrẹ Bọ́lá Tinubu ẹni tí mínísítà fọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn àti ìpèsè oúnjẹ lórílẹ̀-èdè yìí Alhaji Abubakar Kyari ṣojú fún lásìkò tó ń ṣíde ètò náà sọ pé èèyàn kan ló lẹ́tọ̀ọ́ láti ra àpò ìrẹsì kan. Ọ̀gbẹ́ni Kyari ṣàlàyé pé títa àpò ìrẹsì 50 kg náà wà lára ìgbìyànjú ìjọba láti fòpin sí bó oúnjẹ ṣe wá di mí eégún tó sì gbowó lórí lórílẹ̀-èdè yìí. Ó ní ìjọba gbé ìgbésẹ̀ náà nípasẹ̀ ṣíṣe àmúlò nọ́mbà ìdánimọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí NIN káwọn èèyàn má bàa rà ju àpò kan lọ ẹnìkan kí wọ́n sì má bàa ta àpò ìrẹsì náà fún àwọn tí ò nílò rẹ̀ kí ìpàsípayọ̀ ó sì mọ́ bàa wà. Ó ṣeéṣe kí ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ ń gbé láti dájú pé akẹ́kọ̀ọ́ tó bá pé ọdún 18 ló ń ṣe ìdánwò àṣejáde ilé ẹ̀kọ́ girama kó fìdí múlẹ̀. Alága ìgbìmọ̀ tẹ̀kótó ilé aṣojúṣòfin ilẹ̀ yìí fẹ̀tọ̀ ẹ̀kọ́ ọ̀rẹ́bù Mark Hussaini ló sọ̀rọ̀ yìí lákòókò tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ wérọ̀. Ọ̀rẹ́bù Hussaini sọ pé ìgbìmọ̀ tẹ̀kótó ilé fẹ̀tọ̀ ẹ̀kọ́ àti àjọ tó ń mójútó ọ̀rọ̀ ìdánwò ti gbé ìgbésẹ̀ yìí síwájú ilé níbi tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí ọ̀rẹ́bù Tajudeen Abbas sọ pé kó lórí ọmọ ilé ọ̀jọ̀gbọ́n Julius Ihovere ṣàgbékalẹ̀ ìpàdé pàtàkì kan láàrin ìgbìmọ̀ ilé àti iléeṣẹ́ ètò ẹ̀kọ́. Ó rọ iléeṣẹ́ ètò ẹ̀kọ́ láti rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti wà ní ilé ẹ̀kọ́ girama àgbà ń tẹ̀síwájú tí wọn kò sì tàn sí ẹnu ètò ẹ̀kọ́ kíkọ́ wọn. Wọ́n pàṣẹ fún mínísítà náà àtàwọn ikọ̀ rẹ̀ láti rí dájú pé àgbékalẹ̀ ọ̀hún kò pagidínà àwọn èròngbà ọ̀hún ọmọ orílẹ̀-èdè yìí. Ìjọba àpapọ̀ ti ní ó ṣeéṣe kí òjò àrọ̀ọ̀rọ̀ dá tí yóò rọ̀ láàrin 5 tẹ̀léra wọn
abo lawon ipinle mokanlelogun ati ileto metaleni ogofa awon ipinle meje ti won lo sese komiya le osele ni Benue, Kogi, Anambra, Delta, Imo, Rivers ati ipinle Bayelsa. Ile ise to wa foro ayi ka tun se kilo fa awon to ngbe leti odo awon to ngbe ni bebe eti odo Benue pe ki won ma se sasunbiye ijoba apapo ni o se se ko je pe laarin ojo karun si ojo kejo osu yi lojo ti won so yi oro bakan na lajo to nso bi oju ojo seri ti so pe ka won ipinle kan bi ipinle Kwara Oyo ati Edo ki won dira o ki won ma se so asupiye o tun ra awon ipinle yi pe ki won la ojudo ati oju agbara ajo to ri si sele pajawu ni lati jade ti alukuru ajo na Manzo Ezekiel fisita so pe o sese opo odo ki oru koja bebe won lawon ojo toju arun da yi yo fi ro le se ologun ilede ti benu atelu bawon janduko ati awon mogan fe se samulo ojupo itakun ilujara lori ilede yi onise lawon onise labi na samulo awon itakun ilujara lati ma se ikolu sawon eyan ogagun nusakire ugbo to soro ni bidan lekokan to da lori eto abo eyi ti eto n waye ni kasina so pe larija idanilekun ohun ni lati le fi kun lupo pelu awon to ni awon ojupo itakun ilujara ati le se ologun orilede yi ogagun ugbo salaye pe ile se ologun nilo ifowosowopo awon to ni ojupo itakun ilujara lati daju pe won sise po fun isokan orilede yi ati fun anfani le se ologun pelu awon eyan ile yi labala iroyin ere idaraya agbabọọlu tẹlẹ ri fun ikọ super eagles orilẹede yi toun naa ti figba kan ri je adari ikọ naa Sunday Olize ti gbosuba fun ọkan lara awọn ọmọ ikọ super eagles orilẹede yi ademola lukman fun bi oruko rẹ ṣe wa lara awọn agbabọọlu ti wọn daruko fun tameye ballon d'or ademola lukman ti to gbayo mẹta wọle fun ikọ atalanta to mu ki wọn gba ife ẹyẹ ti europa lo gba ayo mẹta wọle to si ṣe iranwọ lati je ki ikọ super eagles o de asekagba idije afcon 2023 ọgbẹni Sunday Olize sọ pe aseyori nla oun lo je fun lukman fun boruko re se palara awọn ti won yoo gba ami eye bi won se daruko re fawọn ti o gba ami eye ballon d'or nile okere ewe mẹtadinlogun lo jade laye nibi isele ina to jo ni ilegbe ile ẹkọ alakọbẹrẹ kan láàrin ìlú kẹyà àwọn ọlọpàá sọ pé lọgànjọ òru ni náà ń ṣàdédé ṣẹ yọ nílé ẹkọ endarasha tó wà ní ìyẹrè tó sì gba gbogbo ibi táwọn akẹkọọ náà sùn sí ilé ẹkọ alákọọbẹrẹ náà ló ní àwọn akẹkọọ bíi 1000 tí ọjọ orí wọn wà lára ọdún 5 sí ọdún 12 agbẹnusọ iléeṣẹ ọlọpàá ilẹ náà rẹsílà òyìnbó sọ fáwọn oníròyìn pé àwọn 17 míì tún farapa tí wọ́n sì ti gbé àwọn yòókù lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú ọgbẹ́ni ìyàgò sọ pé àwọn tó jóná ọ̀hún ni wọ́n jóná gbúrúgbúrú àwọn ṣá wọn kò tí ì mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ ààrẹ William Ruto nínú ọ̀rọ̀ tó fi sí ojúpọ̀ ìtàkùn ayélujára rẹ̀ kẹ́dùn pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó kú ọ̀hún bẹ́ẹ̀ ló pàṣẹ pé kí wọ́n ṣe ìwádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ iná ọmọ òrara ọ̀hún 400,000 èèyàn lórílẹ̀‐èdè china ti kó kúrò ní erékùsù tó wà ní haina tó jẹ́ ibi táwọn tó rìnrìn àjò afẹ́ pọ̀ sí jùlọ nítorí ìjì líle tó ń jà lérékùsù ọ̀hún a rí gbọ́ pé kò sí ọkọ̀ ojú omi bẹ́ẹ̀ ni bàálù òfò lágbègbè ọ̀hún nítorí ó di ọjọ́ kejì tí wọ́n fagilé ètò ìrìnà ọkọ̀ ojú omi àti ètò òfurufú lẹ́kùn ọ̀hún bákan náà làwọn ilé ẹ̀kọ́ wà ní títì pa lápá gúúsù ilẹ̀ náà nítorí ìṣẹ̀lẹ̀ ìjì líle tí wọ́n pè ní yagi níbi tí agbára ìjì líle náà pọ̀ dé ọ̀pọ̀ ilé ló ti fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ lápá àríwá philippine níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí àjọ tó ń wo bójú ọjọ́ ṣe rí ní ìṣẹ̀lẹ̀ náà sọ pé ó ṣeé ṣe kọ́wọ́jà ìjì líle náà dúnlẹ̀ lápá ẹkùn haina àti guandrogo láàrin jù báyìí lọ lórí ìròyìn ọjọ́ kan fún ti àkókò yìí kamil abdulrahim ló lóòtú ẹranko mú wa ní aago 7 kọjá ìṣẹ́jú 15 nígbà tá a máa mú ìròyìn ìpínlẹ̀ ọ̀ṣun wa fún yín ẹ̀kọ́ ojúlọ́nà.